ọmọ Adémọ́lá ló pè mí, ó sì di dandan kí n jẹ́ bàbá mi. Ẹ tẹ̀lé mi lọlé agbàwòrán tán láti lọ wo eré tá a pàkọ́lé rẹ̀ ní Orí. Mo ti fẹ́ kúrò nílé bí báyìí, mo ti ń yẹra mi wò. Àjọkẹ́ Adé arẹwà lóbìnrin. Ìlọ́yà Oníbodè Ẹ̀gbá, mo ti kúrò nílé, mo wà lọ́nà lè ṣàfihàn eré náà. Ẹ̀yin ará Ẹ̀gbá o, tẹ́ ẹ bá fẹ́ wo Orí, ẹ lọlé agbàwòrán tán OPL, eléyìí tó wà ní Ajé sinimá tàbí ètò wà lókè mọ̀sán. Níbi awíládé yìí o, mo ti délé ìgbàwòrán tán Ajé sinimá, mo wọlé, mo rí i pé bàbá ò tíì dé, mo jókòó dé wọn. Kò pẹ́ púpọ̀ náà ni wọ́n dé, la lọ pàdé wọn níta, Múyìwá Adémọ́lá the authentic. Nígbà tí wọ́n dé, wọ́n lọ béèrè pé báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n ní ìwé ìwọlé tago 4 àbọ̀ ti tán, tago 6 àbọ̀ nìkan làwọn èèyàn ń dúró dè. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Àjọkẹ́ Akéwìrè o, mò ń ṣe fọ́nrán ara mi, authentic ń kí yín o, ẹgbọ́n tí wọ́n fẹ́ wí. Orí iṣẹ́. Orí iṣẹ́. Ìwọ tó ò bá tí wo Orí, ó yá tara ṣàṣà kó o lọ lè ṣàfihàn eré tó súnmọ́ jùlọ, 5,000 péré ló fi wò ó. Orí mi ò ní burú o, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè láṣẹ Elédùmarè. Tí iná bá sì ti tàn yàrá àṣàfihàn ńkọ́, eré parí nù. Ẹ wò ó, ìròyìn ò tá mójúbà, ẹ má jẹ́ wọ́n fẹnu nìkan sọ fún yín, ẹ lọ lé agbàwòrán tán tó súnmọ́ yín jùlọ kẹ́ ẹ lọ wò. Inú àwọn èèyàn dùn, gbogbo èèyàn ló dúpẹ́ pé ìṣẹ̀lẹ̀ ṣe. Ìwọ tó yàyà Ajéyẹmí, ìyá mi, ẹ kú iṣẹ́ o, ìṣẹ̀lẹ̀ ṣe. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rẹ́rìn ẹja sọ pa rẹ́rìn. Ẹ ṣeun tẹ́ wo fọ́nrán mi, ó dijọ́ mi, ọjọ́ re.